Allô. Aussi à commander que la waba, on a vu la waba dans la A dupe, A dupe, A qui on a l'oba? A de qui on a l'oba? Ni, bon, quand on l'a ni social media. Oui, il fait un petit peu de jagon. Aussi, quand on joue. This is 150. If you are checking your time, the time is 150 a.m. midnight. We are here at Okesho. Kosi ga don jogun ni le fe. Oni ti pase. Ogusa ti pase pe ko ni sogun ma ni le fe. Ni bi ta wa lowo lowo yi. Oloka wa bi bai. Awise wa bi bai. Yaska fe wa bi bai. Waska wa bi bai. Alago odo wa bi bai ti mo raike. Mighty. Come kule olumide. Ina jo wa bi bai. Owo le wa bi bai. E follow wa bi bai. Ife mo raike you. One love ni o. One love. We are here. We are one and done together. Ni life e gori sokuma. Gbogbe ni keni. Ta binu obirin. Abi a fe be gbe die. To pinu ogun ni life. Lagbe Olorun ogun ateyin Olorun fi ja o. Ati bi odo baba oni ri sa. O ti ja ko baba ja ko ye wa pe ka lo kaakiri. Ati oloka. Ati Waska, ati Awise, ati Nanjo, ati Folo, ati Odo Moleka Mighty, ati Loka Akiri, ati Tija ki ask of anybody pe e wole e lo sun, ki oko sun ma ye, ka ya so mo opo e, pe ka ma se ni woro si woro, ile fe a ni ri ogun mo, ase. To se da wa ko ni sogun mo le fe ase okunrin ni obirin ni omode ta wa gba to ba npinu ogun le fe ogun olohun fogun eyin ja ase awon to laye won fogun eyin ja ase gbogbo orisa mendi logun to nbe le fe won ba won ja ase ile fe ati mode ka okan ni wa be anje ase atun so fara godo mode ke gan aso fo awi se le fe pe Kako wole. On kedi alafia nile Awusa nile Yibo ile Edo oni baje gbogbo ton pin ogun ogun o ja won ni o nisi e ma gbo awon baba wa lati fe Awise ana baba soro mo ki agba mo kokunrin mo kobirin ni oruko baba mi oni ile ife O jaja o ba de yeye kabiyesi baba mi oba ki ba pe modeke o de pe awa odo ile ife emi gege bi olori odo ile ife ni mo se man jade leleyi ti wa la party first channel a so lori radio ma soro kakiri mo ma go round pe ko si wahala ilu modeke ni mo wa bayi Emi ati awon eyan mi Oloka when Waska Mighty awa mi omo yin e pa ba agbawo e pa gbogbo awon omo mi agbogbo fighters ti won jade wi pe boya wahala ti de ati je ko ye won
Beko siwa la ni fi ati modake ba se alegodo modake olowo legbe mi ti mo fowo kun yi a ti jo se one meeting oru lawa yi an se meeting ya ti abari eda kan to ni o be kokun ja fe a ti fowo so wo po a ma fi ki mu bi ogani fura la ma fi ki mu yoga ani to ba n taye bo o ni soro ogun kabiyesi ti ni kan pariwo kan giri bo won jagun a o jagun o o si ogun nipe ati modaka oru ta wa yi modaka ni mo tin soro ni mo yin soro gbogbo modaka won se fe lalejo modaka kan mimu modaka kan jija alafu lo joba o ese ku bo ese o gbogbo ile ife la papo e stop we oba to fi ife si wa laarin ko ni fi barje tu aka o lo ni inu mi dun lopo lopo awon lori bu kan te fe jale o ti ka kiri igboro pe igba o sele awo sele sugba wa ta ni fe ilu mejeji ta mu o le mo oro ti wa ta le se wa olowo ta ni se ti a lowo o so ni en ba ni gogo sele ni le fe ati lu moreke iru eni be orun o se mo se ni bibeli ni be wuro fadaka olawa o ni o orisi pe loruko jesu christ ola o sirere ni en ba ni ka rogo ni lu mejeji ile atona re yo baje ni ile fe oni daru o moreke oni baje ni pele osun ani rogo baba e ma soro baba e ma bo akoraye o o akoraye o akoraye o ejo mo ni ko soro ni ta ni se so yo e nanjo o de ti soro e fo le se e gbo kan ti mo fe so lale agba wo kipe orun orun e soro o ni ife ojaja baba agbalagba oba to ba lori ohun gbogbo laye leyin olohun lo tuku o si wa oba lori gbogbo oba aye to njaye to tun jaye aye oni mu yin o ejo a fighter ta pe a mo ko fighter ejo to je pe fighter ta mo won baba agbalagba wi se oga great ife great ife great go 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 ta ba ni wa fe soro mo leke hey ejo en ti o ba fun won se re ni daga ba itu oni ba de great ako mo tun wa enikan tun wa wa nbi to tun wa je alaga odo king of boys gbogbo raike baba baba o wa nle o olu mighty omo to se kini to ma se ko ni baje fun e oga wa wa nle oga oga dealer transformer banjo banjo loke transformer o ya gbe fun wa gbe fun adi eleran ke adi eleran ke tun wa wa nle o ni baje aladun abi se deputy wa inanjo alaga odo wo eleran alaye mo gba fun e o na mo gba fe mi na o mo se mi je I will say I will say you don't survive yo so e aje ni ma ne ba ne ba so jaga ba o ti ko so ne ba so ne ba so o ti so re close so be o ti so be awon ti comment o ti comment le no